this mobile money. Doctor Pesley P for Lafia. And getting on this one. Lakuba Yakuwa Lanuaba.
e je ka wa sofo na ba kan na ni e je ka lo kokuna pelu kan bi lala ta ba ti wa lo to kuna e je ka ja ewe wuro die si ka fi si ka lo kokuna ka wa poko mo se dudu e je ka ma fi fo ibi ti awon kokoro na ba wa ta ba ti fi fo ti ya ba ti dry to ba ti gbe wa je ka apply kini ye si oju e pelu ase olohun pelu ase olohun pelu ase olohun kokoro na a di ohun igbagbe ni inu aye wa aisan okiri to bi olohun le fi se ni kokan wa aisan ti ko gbogun olohun ma fi se ni kokan wa iwosan arun iwosan arun iwosan arun nkan to da ki eyan ma mo ni tori pe nkan kekere ngba mi aran elomi si orun apapandodo eyin na wo yi ti mo fi se example kini ti won ni ki nkan soju to ba ye pe eniyan o mo ba ro se wa le ti yo amo inira ti o ni ota mi lara ngba na tori pe ati diju gan ogun tin ba fe sun tin ba ti le rora sun ba tin ba rari di oju ti oju yen ba ti tin ba ti sun mo fe ke nikan ji mo tori ton ba ti ji mi ton ba ti le ji mi bayi tin ba ti le yaju bayi ati rorun yen sun pada ara ma ni mi tori pe kini o tun ma gun mi koda ibi to le de ngba na ti mo ba ti tin ba ti fe jito ma diju ni ma fi lo bedroom ma ton ba to ma to pada si ori bed mi ni bi mo se ngba yen na niyan so gba tele yede so pe ah elu nkan be afa kini yen ma lo mi o ti tori pe awa na mo kan kekeke ki won koro si iru won belenu mo de take action lori e mo lo olodun de je ko ribe so oro nkan tan pe ni wosan ni oro mi wa ni jubai lo na ni mi o oruko na ni Dr. Muti lati boye le kan si e ma gbagbe lati subscribe so lati kele ko fun won afa ni o mo tati chat yi tati se tori pe yi ti a ti se o ko ju e ti a ti se lo ti a ba wa fe ibere lori awon nkan ti mo salaye iyen lori eto yi e ba mi so lori WhatsApp number mi to display yen 09053327477 ni nkan ti o ba yi wa e je ka beere ki papa julo to ba ti je nkan dilo sinu ta fe lo sinu to je pe nkan iwosan tabi eyi ti a fe apply wey ti mo salaye si ti o ba yi wa e dakun e ba mi so lori WhatsApp ke beere lori e lori topic ti mo se ni o e beere lori e e ma tun so pe boya eyi te post yi sa tun le re yi to tun da ju bayi lo eyi ti mo post na o da o je ke n post e e beere question lori e mo wa pelu yin to ba di gba mi atun mo ro mi to ti atun sile wa o da bo Abatinu Allahu Akbar Iwo lo pamo iwo lo fara jade Ye Allah agbayi dani o ara to wo da